من بعد قربتها موصولة الرحم. أتيس بيا ما سي أوان كاديا دي دي بيا بي تيرمينيس بوكو داواتو لياكي أما في ينبي بره صلى الله عليه وسلم أسي ما في قارية صلى الله عليه وسلم تولي أما تنبع النبي جاي صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم الله أكبر الله أكبر حتى قدات ملة الإسلام وهي به من بعد قربتها موصولة الرحم أبقاكم الله واني القرآن واني أوني الكوثر توري كني نباتي أوان مسلمي تيواسي مبابي 1000 أوان يروتي لدي 1,000,000 الله أكبر وان انا سمعنا قرانا عجبا اغبونتا بوري اغوال قران يماني غبونتا سين غنب يهدي الى الرسل انتي في اونا مانياني لو سي بي اونا تولون كودا او كوالا دبي اما النبي غبو وا اتي دي مسلمي اسي مال اسي وا سي فوا ولن لن نشرك بربنا احدا آل فنك لو تعالى جد ربنا كواني واني الكوثر واني الدين الاسلام بدا الاسلام قريبا النبي بره بلو ايا هو بالاسلام سوى امريكا دخل الإسلام أمريكا قريبا أكثر كل أوروبيين إسلام هو اللي لو بان لا ما ولا جاد يمبوا بابو لوت إسلام هو إن هو بني بلو بي alejo ni mo wa bayi yi ti gbogbo yin ti e gboro kimi kaabo Allah gbogbo alejo to ba de alejo to ba wa ba ni a ki kaabo ni islam ni alejo gbogbo awon ti o se muslimi awon ni won ki kaabo Allahu akbar kabira alhamdulillah latan abada minhum bi khairi abin khairi bal na'am enu yunyin abkakum allah olon suwa ko janu awe amin abi era ye fodie fatahallahu alaykum ibtada abikum sallallahu alayhi wasallam hadis anabi ni bi won ti setu sallallahu alayhi wasallam ah endo be kala lejo se be yalo leba aha be endo ni o ki kaabo gbogbo ni ti se mo ba lo ba lejo yo gba ni الله أكبر يرهبه ترهيبا عجيبا حياكم الله لا إله إلا الله أنا بوان إسلام أبري ني عليجو يوتو بدا وادي عليجو سبا إموليري فون أوان تيوان بواق بالا لجو مبايا فون وادي جو مبايا أوان يا رسول الله منو ملقو ربا awon awo to wa ni alejo ti won tun ma wa gba islamu lalejo o ni awon alejo ti o ma gba lalejo umul ladina sami'u aw famihu fahimu alquran fahimu hadisi fahimu kalami sami'u kalami ويهتونها لغيري الله أكبر صلى الله عليه وسلم أنا بني أوان قرى باو داوي
o ni awon ti won ma gbagbo yi oro mi ti won ma mo oro mi ti oro mi o ma ye ti won ma wa tun fi yi awon elomi awon ni mo ni mo ki won ku mo congratulate won ku orire Allahu akbar sallallahu alaihi wasallam ah an gawa ni al-kawthar wani jami ummati hi sallallahu alaihi wasallam pe afun oni ore to paju eleyi ni pe mo ti fun oni ijo ti ijo kan oni ba ni pipo ati ni quality e mo ro pe baro islam se ri in nigeria yi ti won ni musabaka pelu awon esimi lori gbogbo kere pe ba jade e mo bẹ bá jáde ẹ mọ tí ń lọ sallallahu alaihi wasallam ọlọrun ayé ọdá mímọ arìnrìnàjò fún yín ọlọrun ayé ọdá arìnrìnàjò fún yín ẹ lọ sí amẹríkà ẹ lọ wo ohun tí ìsìlámù dà lamẹríkà àbí ní france àbí ní germany àwọn àlú tó jẹ́ ìlú ògbúùkù kẹfẹ̀rí njọ́njọ́ títí ń bọ̀ nù pàjùlọ ní france na faransa ẹ̀yin bẹ́ẹ̀rẹ̀ bẹ́ẹ̀rẹ̀ iná àdé iná kàlùkàwé fara kí ló mọ́ fẹ́ se بشرى لنا معاشر الإسلام إن لنا من العناية ركنا غير منهدم أيها القرآن ستة آلاف ستمائة ستة وستون ست وستون آياتاً فوين تبا كا بس يكي مو كا اوان مي دي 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 لا لا او الله ليسو منا حياكم الله كي او ما ككري او ما دومي جي كوني ها آيا لكو ها دي القراني اكبرو مفا ogorun mefa aya atogota ati mefa Allahu akbar ni awon ma America lawon ma ni France ni Germany ni Russia ni China programo kan be ni Sudan ese won pe ni Kawthar sahur na pe television odun keri te bere kawthara ni kawthara ye radio ni sahur gan ni television awon nigba ti won bere competition pe awon wo lo ni fi anabi ju awon sayna wa pe won la won ni fe ju Allahu akbar keti ju jo mejo yi lo ti won wa won se gbengbe modiu Allah sallallahu alaihi wasallam àwọn fúrẹ́sì náà sì ti wọn wọ́n wá gbà wọ́n láyé ńgbà tí wọ́n rí fúnra ara wọn ni wọ́n wá pẹ̀lú owó ara wọn níbi tí àwọn kan ti sọ pé àpọ́nlé tí wọ́n sì fún anábì pọ̀ jù bí wọ́n ti ń gbìjà ọlọ́run ègésì anábìnrin kò yé mi arákùnrin wọn ní làákà yìí pípọ̀ bí nǹkan bá tẹnura wọn wà fún olóko ọ̀kan bí nǹkan bá wọn ní ọ̀rọ̀ náà wọn ní olóyún okùn ọmọ ó tún fà kan lọ́wọ́ irú ẹ̀rọ rọjò friday tó kọjá wọn. àpẹẹrẹwò wa là wá ní ta lè ṣe fún anabi. sallallahu alaihi wasallam. orúkọ ọlọ́run ọgọ́rùn-ún ni ó dín ẹyọ kan
àwọn kan tí ń tún ní bẹ́ẹ̀ kọ́ o tába wà láyé àṣà máa gbọ́ irísirísi. Wọ́n ní tába wá tó bá jẹ́ pé ọgọ́rùn-ún de ọ̀kan ni pé kìí ṣe eléyìí tí wọ́n ń kéwọn à ń retí kí wọ́n mú tiwọn jáde kí wọ́n wá aṣọ ẹni tí ń jẹ́ bí eléyìí tá ń pè yẹn à ń retí irú ẹ̀ ló ṣẹlẹ̀. Mọ̀mùnú àti kẹ́mbí náà ní nǹkan bí ọdún kan sẹ́yìn ó ní gbogbo orúkọ ẹ̀dẹ́ ta sọ láàrin ọgọ́rùn-ún orúkọ ó dín ẹyọ kan lórúkọ ẹ̀dẹ́ nìyẹn a gbọ́dọ̀ fi abúdù síwájú ẹ̀ bẹ́ẹ̀ bá fi abúdù sí ẹsẹ̀ ni ṣùgbọ́n ẹni tí èyí jẹ́ kí àwọn èèyàn ó rí aburú ó ní pé wọ́n kúkú pé bí wọ́n ti ṣe ní kí wọ́n pè tẹ́lẹ̀ tẹ́lẹ̀ arahamanu o le pe ni rahamanu ṣe pe o kan pe ti ẹni ko kọlu ofin kankan o le ni rahimi o ni sọ di kini fura rẹ ọdiri ṣùgbọ́n kẹ́yìn olúwa yìí kọ́ ni arahamanu ẹsẹ̀ nu a bi kọ́ ni lati lati khayru asma'i ma ubida aw humida anabi ni oruko to daaju inu gbogbo oruko o ni oruko ti a ba fi abudu si abdul fattah yusuf edi abdul fattah balama khayru asma'i ma ubida wa humida aw humida oruko to da ju laye loruko ti abudu bere awa wa laarin 99 names of Allah so manu awon 99 yi awon oruko kan mebe ti a le ubida ka humida irú ẹ ni abudu li awali abi muhammadu li awalu irú ẹ ni abudu li jami'i muhammadu jami'u abudu li hadi muhammadu li hadi ẹri ṣùgbọ́n gbogbo yókù yẹn ẹ gbọdọ̀ fi abudu si ọlọ́run wá sọ́ra rẹ̀ ní orúkọ méjì mútakárì bẹ́yìn ni ọlọ́run sọ́ra rẹ̀ lórúkọ tí méjèèjì súnmọ́ra wọn ní sísèkì ntẹ̀lé oṣù ayé àti gbogbo tí o mọ̀sẹ̀ láyé oṣù ní rahman oṣù alkiyama ní rahim gbọdọ̀ mọ̀ fi abudu sí abudurahamani abudurahimi títí wa lọ bẹ́ẹ̀ abudurahufi abudurahimi abudurahufi abudurahimaliki abudurahudusi abudurahisalami abudurahimoyi laadiri li asimai khayru asimai ma ubida ohumida ohumida suraka rasuli ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí ọlọ́run ti mọ̀ pé òun ló ń jẹ́ gbogbo orúkọ yìí wọn gbọ́dọ̀ bá ń jẹ gbogbo orúkọ tí wọ́n ń jẹ́ wàhálà níbi ní jẹ́ bẹ́ẹ̀ inú àwọn orúkọ tiẹ̀ gbogbo orúkọ tàbí níbi wọ́n mú wá ní ausaf ahmadu mahamudu maye akọ́dù ausaf ìròyìn ni oye fà níbi inú orúkọ ọtọ lọ́hún láti kílíàr fáyì wípé
ẹnìkan ò lè fẹ́ràn ànábì tó ọlọ́run àwọn tí wọ́n láwọn ń gbìjà ọlọ́run àwọn tí wọ́n láwọn ń gbìjà ọlọ́run pé wọ́n ń pọ́n ẹni tó délé jù lọ ni ká ṣàlàyé díẹ̀ ọlọ́run wọn nílà kẹ́díjà kún rọ̀ṣọ́ lóhun mini anfusikun mini anfasikun azizun aleyhi ma anintan harisun aleikan bilimu mini raufu rahim sallallahu alayhi wa sallam ọlọ́ni ojise nla o ti de wa bayin mini anfusikun to je eyan bi ti yi tí n bá ran malaika ṣe yí nǹkan ó dàrú tí n bá ran àwọn àlejànú ṣe yí nǹkan ó dàrú mi ní anfusikun ẹni tí wọ́n bí bí wọ́n ti ṣe bí yín kí ẹ lè bá àrífàárí ṣe àwọn sufi wọ́n ní mi ní anfusikun wọ́n ní ní gbogbo ìṣẹ́jú o ni ojise ọlọrun ọba ni n lọ ni n bọ nibi mimi loke mimi lọ lẹyin sallallahu alaihi wasallam tori te ba mi loke to ba ni pe ibe ni ojise ọlọrun baba yin ibe le ti ro nte fe se te ba mi lọ le le ti ro nkan mi o si kere lojumọ ọmọniyan gbọdọ mi nigba wa 124,000 Allahu akbar. Lojuma. Kódà tó bá sẹ́mi tó fi ṣeré tó bá dá padà yóò mi padà. Gbogbo tí ń bẹ nínú ara. Ìkẹtẹ́ o. Wọ́n ti computerize yẹ síbẹ̀. Ojú tá n ṣe yìí o ní iye tí a gbọdọ̀ sẹ́lójúmọ́ kò lè lé sí kò sì lè dín bó bá sùn èyí tá n sùn lójúmọ́ lálẹ́ ọlọ́run ti ṣètò ẹ̀ láàrin gbogbo mímí yẹn ó ti mọ gbogbo iye oorun tí kálukú ó sùn bó lo 100 years láyé iye oorun tí ó sùn àtìkò tí ó sùn wọ́n ti o ti wà lára ẹ. Allahu akbar. Bí o bá fẹ́ sùn tí o jì o sùn yóò da jòkó yóò sùn rùn yẹn. Allahu akbar. Tó bá dẹ̀ fẹ́ sùn tí ìṣẹ́jú yẹn bá ti tí o bá ti pé kò ní sùn kódà kí kí ni kan fi ọdọ mu 12 kó kọjá 12 kó di 20 tí ó bá dùn kò ní sùn pásìkò ó bá dé ní òwò àsùn padà torí kò lè ta kó kọ̀ǹpútà ti ń bẹ nínú ara ìwọ̀n àbá díẹ̀ lẹ́gbọ̀dọ̀ sọ nípa ọ̀rọ̀ jìnlẹ̀ ọlọ́run mọ́ kí ló ń yí ẹ̀dá nípa ọ̀rọ̀ allah ó lè ń bá lọ. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ọlọ́run wá sọ́ra rẹ̀ ní orúkọ yìí orúkọ tuntun rẹ̀ ló wá sọ ànábì wa ní lakadíjà kún rọ̀ṣúlùm ni à ń fọṣẹ kàn. Èèyàn bí yín ni wọ́n bí yín ẹ mọ orúkọ ẹ mọ̀ ya rẹ̀ gbogbo kẹ́nì kan. Mí ní à ń fọṣẹ kàn èèyàn yín ni àwọn sufi wọn ní mí ní à ń fọṣẹ kàn. Ẹni tí ò bá mọ ànábì kó ti mọ nípa ọlọ́run wọn à lè tú anfasi kun fun ko ye ṣùgbọ́n èyí tí àwọn ẹni tàríhì tí wọ́n wí mí ní anfasi kun ni pé wọ́n ní ẹ̀fẹ̀ kan tu sí wípé ànábì wa bá yín ayọ̀ ànábì jáde nínú fámìlì tó jẹ́ pé ló kójú owó ju gbogbo ẹ̀dá ènìyàn. Ayọ̀ àkùmọ̀lá. Anfasi nafisa. Ayọ̀ àkùmọ̀lá. Ọlọ́run wa ní Ma Anintan a tù sí méjì. Mm.
ìwà burúkú tẹ ń hù tí ó gbẹyìn lọ jí ọlọ́run ọba azizu ni alẹ́ yìí nílá ìtumọ̀ kan nù. Abikadima Anitone gbogbo tí ń bá ń dùn yín tí ń bà yín nú jẹ́ àzí òní òun náà la gbogbo tí ń bá ń seyín tẹ́ ẹ̀ fẹ́ bí bá ń bà yín nú jẹ́ ó ń bọ̀ náà nú jẹ́ àbí ìwà burúkú tẹ́ ẹ̀ wò tí ó jẹ́ ká ẹ jìyà ọlọ́run ọba ó ń jẹ́nira fún un tí ń jẹ́ ó jẹ́nira fún un ni wípé òun àríṣù ní alẹ́ yìí kún òun ni òjísé ọlọ́run tí ò fẹ́ kí kanú ọmọ ẹ̀yìn rẹ̀ ó jìyà. Sallallahu alayhi wa sallam. Torí kí ni torí pé Ràúfù ni Ràhímù ni Ràúfù àti Ràhímù sì ni wọ́n ní àgbọ̀dọ̀ pé ká má fi abúdù sí ọlọ́run ní òní Ràúfù ó ní ànábì náà Ràúfù ni ọlọ́run ló ní Ràhímù ó ní ànábì náà Ràhímù ni ìfẹ́ wo lẹ̀dá fẹ́ nísà ànábì tó fẹ́ tó yìí hùn. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. مؤمننا رؤوف رحيم. سامع كوي سامع لوش بتو جنا. الله ما أنا رؤوف شدة الرحمة شدة الرحمة أنو ẹnitó lè ṣe àánú àwọn mùbálàgà tó àwọn ìsìmùnú ni a sì lè pè é ní fílù torí gbogbo fílù ní ó di mùsídàrí gbogbo mùsídàrí lórúkọ.